fi ìyìn fún Jésù olùràpadà wa. Kí ayé kó kìkì ìfẹ́ rẹ̀ ńlá. Fi ìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo. Fọlá tógo fún orúkọ rẹ̀. Bólúṣọ́-àgùntàn Jésù yóò tọ́ ọmọ rẹ̀ lápá rẹ̀ ló ń gbé wọn lé lọ́jọ́jọ́. Ẹ̀yin ènìyàn mímọ́ tí ń gòkè sí o, fi ìyìn fún pẹ̀lú orin ayọ̀. Fi ìyìn fún Jésù olùràpadà wa. Fún wa ó tẹ́jẹ̀ rẹ̀ sílẹ̀ ó kú. Òun ní àpáta tìrètí ìgbàlà wa. Yìn Jésù tí a kàn máa gbélébùú. Olùgbàlà tó faradà ìrora ńlá tí a fi adé ẹ̀gún dé lórí. Ẹni tí a pa nítorí àwa ẹ̀dá. Ọba ògo jọba títí láéláé. Fi ìyìn fún Jésù olùràpadà wa. Kí ariwo ìyìn gba ọ̀run kan. Jésù Olúwa ń jọba láé àti láé. Ṣe lọ́ba gbogbo ẹ̀yin alágbára. Aṣẹ́gun ikú fi ayọ̀ ròyìn náà ká. Ìṣẹ́gun rẹ̀ á dá ìsà òkú. Jésù yè kó tún sí wàhálà fún wa mọ́. Torí ó lágbára láti gbàlà. Àmín. Ọlọ́run wa, ògo ni fún orúkọ yín. A yìn yín fún àánú tí a rí gbà. A yìn yín fún ojú rere yín sí wa. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Títí láé la máa yìn. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀run tó ń ṣí sórí ayé wa nípasẹ̀ ọ̀rọ̀ yín. A dúpẹ́ bí ẹ ti ń túmọ̀ rẹ̀ fún wa ní ìwọ̀n ọ̀tún ìwọ̀n òsì, ní ìwọ̀n oore ọ̀fẹ́ tí ọkàn wa tí agbára wa gbé. A dúpẹ́ mímọ́ tó ń ran ìlera wa lọ́wọ́, pàápàá jùlọ ní àkókò tí ó burú tí a wà yìí. A dúpẹ́ fún àwọn àtúnṣe tí ọ̀rọ̀ yín ṣe bí a ti ń gbọ́. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Jésù, bí a tún ti ń ṣe àgbéyẹ̀wò ní àkókò yìí, ẹ kọ́ wa o. Ohun tá a fẹ́ ká mọ̀ gan-an, kí ayé wa kó lè pé yín, kí ilé wa àti àwọn ọmọ wa kó lè pé yín, kí ẹbí wa lápapọ̀ kó jẹ́ ibùgbé yín Ọlọ́run. Ọlọ́run ẹ fi kọ́ wa. Ẹ sì ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ yín. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín. Ibi kíkà wa ní Sámúẹ́lì kínní, orí ìkíní, bí mo ti ń kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ibi kíkà wa ní Sámúẹ́lì kínní, orí ìkíní. Sámúẹ́lì kínní, orí ìkíní, láti ẹsẹ̀ ìkẹsàn-án. Àṣàyàn ni
a ó fi ṣe, a ó kàn yọ àwọn díẹ̀ ń bẹ tá a mọ̀ pé Ọlọ́run yóò pín pẹ̀lú wa. Ní Sámúẹ́lì kínní orí kínní láti ẹsẹ̀ ìkẹsàn-án. Lẹ́yìn ìgbà tí wọ́n ti jẹ tí wọ́n tún mu tán ní Sílò, Hánà dìde síwájú Olúwa. Hánà dìde síwájú Olúwa. Nígbà náà, Élì àlùfáà wà lórí àga ní ẹ̀gbẹ́ ẹnu ọ̀nà ilé Olúwa ní ibi tí ó máa ń jókòó. Pẹ̀lú ẹ̀dùn ọkàn, Hánà sunkún gidigidi, ó sì gbàdúrà sí Olúwa. Ó sì jẹ́jẹ́ wípé, Olúwa alágbára jùlọ, tí ìwọ bá lè bójú wo ìránṣẹ́bìnrin rẹ, kí ìwọ sì rántí rẹ̀, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́ rẹ, ṣùgbọ́n tí ìwọ yóò fún ní ọmọkùnrin. Nígbà náà èmi yóò sì fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, a kì yóò sì fi abẹ kàn án ní orí. Ibi tá a fẹ́ dúró ń bẹ̀ yẹn nìyẹn. A wà lọ sí orí ìkọkànlélógún, ẹsẹ̀ kọkànlélógún. Bá a ti dó ní ẹsẹ̀ kọkànlá yẹn, a lọ sí ẹsẹ̀ kọkànléníogún. Ọkùnrin náà Elikánà àti gbogbo àwọn ará ilé rẹ̀ gòkè lọ láti rúbọ ọdún sí Olúwa àti láti san ẹ̀jẹ̀ rẹ̀, ṣùgbọ́n Hánà kò gòkè lọ, nítorí ó sọ fún ọkọ rẹ̀ pé, ó di ìgbà tí mo bá gba ọmú lẹ́nu ọmọ náà, nígbà náà ni èmi yóò mú lọ, kí òun kó lè fi ara hàn níwájú Olúwa, kí ó sì máa gbé ibẹ̀ títí láé. Elikánà ọkọ rẹ̀ sì wí fún un pé, ṣe èyí tí ó tọ́ lójú rẹ, dúró títí ìwọ yóò fi gba ọmú lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí Olúwa sáà mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Bẹ́ẹ̀ ni obìnrin náà sì jókòó, ó sì fi ọmú fún ọmọ rẹ̀ títí ó fi gbà á lẹ́nu rẹ̀. Nígbà tí ó sì gba ọmú lẹ́nu rẹ̀, ó sì mú gòkè lọ pẹ̀lú ara rẹ̀, pẹ̀lú ẹgbọrọ màálù mẹ́ta àti ìyẹ̀fun éfà kan àti ìgò ọtí wáìnì kan. Ó sì mú wá sí ilé Olúwa ní Sílò. Ọmọ náà sì wà ní ọmọdé. Wọ́n pa ẹgbọrọ màálù, wọ́n sì mú ọmọ náà tọ̀ Élì wá. Hánà sì wí pé, Olúwa mi, bí ọkàn rẹ ti wà láàyè, Olúwa mi, èmi ni obìnrin náà tí ó dúró lẹ́bàá ọ̀dọ̀ rẹ níhìn-ín, tí ń tọrọ lọ́dọ̀ Olúwa. Ọmọ yìí ni mo tọrọ, Olúwa sì fi ìdáhùn ìbéèrè tí mo béèrè lọ́dọ̀ rẹ̀ fún mi. Nítorí náà pẹ̀lú, èmi fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, nítorí tí mo ti béèrè rẹ̀ fún Olúwa. Wọ́n sì wólẹ̀ sin Olúwa níbẹ̀. Orí kejì náà, ní orí kejì, a kà ẹsẹ̀ díẹ̀. Hánà sì gbàdúrà pé, ọkàn mi yọ̀ sí Olúwa, ìwọ agbára mi ni a gbé sókè sí Olúwa. Ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Kò sí ẹni tí ó mọ̀ bí Olúwa, kò sí ẹlòmíràn bí kò ṣe ìwọ, kò sì sí àpáta bí Ọlọ́run wa. Má ṣe halẹ̀, má ṣe jẹ́ kí ìgbéraga ti ẹnu yín jáde, nítorí pé Ọlọ́run olùmọ̀ ni Olúwa. Láti ọ̀dọ̀ rẹ̀ wá ni wọ́n ti ń wá. Ó ní, ọrùn àwọn alágbára ti ṣẹ́, àwọn tí ó ṣiṣẹ́ aláìlera ni a fi agbára dè ní àmùrè. Àwọn tí ó yọ̀ fún oúnjẹ ti fi ara wọn ṣe alágbàṣe. Àwọn tí ebi ń pa kò sì ṣe aláìní, tó bẹ́ẹ̀ tí àgàn fi bí méje. Ẹni tí ó bímọ púpọ̀ sì di aláìlágbára. Hallelujah. Ibi kíkà wa ní ẹ̀kọ́ wa bí a ti ń tẹ̀síwájú lè tọ́ni ìbániwí fún àwọn ìran tiwa, àwọn ọmọ tí Ọlọ́run fún wa ní àkókò tiwa. Báwo ni a ṣe tọ́ wọn tí wọ́n ní dàpọ̀ mọ́ ayé ìsinsìnyí? Báwo la ṣe tọ́ wọn tí wọ́n ní di ìran míì, tí wọ́n ní di nǹkan tí a ò ronú
tí a ò sì gbàdúrà pé kí wọ́n jẹ́, kí la lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àwọn nǹkan tá a ti ń wò ní, ẹ rántí pé eléyìí tá a wò gbẹ̀yìn ni bí Ọlọ́run, àwọn tó jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀ àkọ́kọ́, Ádámù àti Éfà, bó ṣe lé wọn kó jáde kó nínú ọgbà. Ọlọ́run fojú wò pé ọmọ mi ni, ògo mi, agbára mi ni, tó bá kan ọwọ́ ìbáwí lọ́ni, ẹni tó bá ṣẹ̀ sí mi ó ti di ọ̀tá mi, ó ti darapọ̀ mọ́ta mi. Ọlọ́run lé wọn jáde, bó tilẹ̀ jẹ́ pé ó ṣàánú fún wọn, ṣùgbọ́n kì í ṣe àánú nínú ọgbà Édẹ́nì, ó lé wọn jáde ni, ó sì sọ fún wọn pé inú ògo yín ni o. A rí i pé ní ìgbà míì a máa nílò láti ṣe ìpinnu tí ó yẹ láti rí i pé àwọn ọmọ ẹ̀ wọ́n gbọ́ ohun tí a wí. Ṣùgbọ́n tí a bá kàn sọ wípé màá ṣe báyìí tá ò ṣe, màá bẹ́ẹ̀ wí, kò sí bẹ́ẹ̀, bàbá àwọn òun kàn máa ń sọ tí ẹni kò sí nǹkan tó lè ṣe o, kò sí nǹkan tó lè ṣe o. Rárá, a gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run àwọn nǹkan kan tá a lè ṣe nígbà kọ̀ọ̀kan, ní àkókò kọ̀ọ̀kan. Ẹ wo ọmọ onínàkúnà, bí kì í ṣe bí pé bàbá ẹ̀ bá kú ní ó dà wá ń tó fẹ́ ṣe yẹn gan, mo fún ọ láyè lọ ṣe. Yóò pa bàbá yẹn ni. Ibi tí a kà lénìí kí la fẹ́ kọ́, nítorí pé ọ̀rọ̀ yẹn ṣe pàtàkì, ó sì ṣe ẹ̀dùn díẹ̀ lọ́kàn mi bí Ọlọ́run ṣe ń fi àwọn ìran yìí hàn mí. Ẹ rí Hánà kò bímọ, ó sì béèrè lọ́dọ̀ Ọlọ́run, ó sì jẹ́jẹ́ pé Ọlọ́run tó bá fún un lọ́mọ ẹ̀, òun ó fi fún ìwọ Ọlọ́run padà. Élì kọ́ ló jẹ́jẹ́ fún un, Élì ló gbàdúrà fún, ṣùgbọ́n Ọlọ́run ló sọ fún, torí ó ti gbàdúrà rẹ̀ kéèlì tó gbàdúrà fún, ó ti gbàdúrà, ó ti lọ síwájú Olúwa, ó sì ti jẹ́jẹ́ pé Olúwa ohun tó ń fẹ́ ṣe nìyẹn o, tó bá fún un lọ́mọ, kò tẹ́ béèrè méjì kò bí mẹ́ta. Ṣùgbọ́n nínú orí kejì tá a kà, ó jẹ́ ká yé wa wípé Hánà padà di ọlọ́mọ méje. Ẹ sì rí i pé ẹ̀dùn ọkàn ẹ̀ ni pé ọmọ yín o tó bá fún un tó bá ti jẹ́ ọkùnrin, Olúwa níwájú ẹ̀, ìwọ lòun ó dá padà fún, tiẹ̀ ni ó máa ṣe títí abẹ kan sì ní kan lórí. Mo wòye pé ọmọ ṣe mọ̀ pé lójú èèyàn yẹn wà pé nǹkan tó kéré ni, kí ló kò le tó bẹ́ẹ̀, ṣe bí ká fọmọ fún Ọlọ́run. Ṣùgbọ́n a mọ̀ pé ó le, nítorí pé ìdí ni pé lénìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá ń bí, ìfẹ́ wa la fẹ́ kàn ṣe, kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Ohun tá a fẹ́ fún wọn la máa ń fi wọ́n sí, ibi tá a fẹ́ kàn lọ la máa ń lọ. A kì í mọ̀ pé ṣé ìfẹ́ Ọlọ́run lélẹ̀. A máa ń lò wọ́n láti wúlò fún wa lọ́pọ̀lọpọ̀ gbà. A kì í tọ́ wọn kí wọ́n lè wúlò fún ara wọn. A kì í tọ́ wọn kí wọ́n lè wúlò, kí wọ́n lè dátọ́ lẹ́nu ìgbé níbi gbogbo tí wọ́n bá wà. Ohun gbogbo tá a máa ń ṣe ò ní wípé a kò fẹ́ kán dójú tì wá, ṣùgbọ́n à ń béèrè wípé ṣé àwọn ọmọ ẹ̀ ṣé wọn ní dójú tì Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa ni kì í sápọn láti béèrè wípé Olúwa kí ni ìpinnu ẹ̀ fọ́mọ ẹ̀, àwa la máa ń yan ìpinnu fún wọn. Hánà ní Olúwa ìwọ lòun ò fi fún ọmọ ẹyọ kan péré. Ibi tó sì wá le dé ni pé nígbà tí ó fi fún Ọlọ́run, kò sáà ní jù sójú ọ̀run, ọ̀dọ̀ àwọn kan ní ó fi sí, ọ̀dọ̀ Élì tó máa fi sí. Ó ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe wípé àwọn náà lọ sí Sílò kán sì wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ Élì, Hófínì àti Fíníásì. Ṣùgbọ́n ẹ̀rù ò bá, nítorí pé nínú ọkàn rẹ̀ Olúwa lèmi fi fún. Ìyẹn tó wá yà mí lẹ́nu ni pé Hánà kì í ṣe Sámúẹ́lì nìkan ló bí o, torí orí kejì tá a kà, ó lẹ́ni tí ò bímọ rí, ó wá sọ́dọ̀ lọ́mọ méje. So ó fi hàn wípé lẹ́yìn Sámúẹ́lì a tún bí àwọn míì. Ìdí tí a ò sì fi gbọ́ orúkọ àwọn míì tó fi jẹ́ Sámúẹ́lì la gbọ́, òun la fẹ́ wò yìí. Kò sí ní tó burú ń bẹ̀ láti gbórúkọ àwọn tó kù. Kì í sì ṣe wípé torí pé dandan wípé Hánà ó fi Sámúẹ́lì fún Olúwa ló jẹ́ kórúkọ àwọn tó kù ó parẹ́. Rárá o, kì í ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Mo wòye pé Hánà, Ọlọ́run fún wa yọ̀ǹdarú ọgbọ́n òye ní àkókò, pàápàá jùlọ lákòókò tí a wà lákòókò tó burú, yọ̀ǹdarú ọgbọ́n àti òye fún wa. Nítorí pé obìnrin tó gbọ́n ni,
obìnrin tí Ọlọ́run fi òye fún ni lóòótọ́ nínú ìrora ló wà lóòótọ́ nínú àìrọ́mọbí ló wà ṣùgbọ́n ìpinnu tó ṣe yìí, ìpinnu tí kì í ṣe wípé òun nìkan ló ràn lọ́wọ́ ó ran Sámúẹ́lì lọ́wọ́ ó sì ran gbogbo ìdílé Ísírẹ́lì ó ràn wọ́n lọ́wọ́. Èmi sì wòye pé nǹkan yìí la gbọ́dọ̀ kọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nígbà tí a bá ń tọ́ àwọn ọmọ wa. Hánà mú un láti kékeré lẹ́yìn tá a gbọ́mú lẹ́nu ẹ̀ ló ti fi síwájú Olúwa pé Olúwa ti ẹni ohun tó bá wù ẹ́ àrà tó bá wù ẹ́ òun ni ó fi dá. Ó yọ̀ǹda ọmọ yẹn fún Ọlọ́run ó gbélé Ọlọ́run lọ́wọ́ ó ní Olúwa n tó bá fẹ́ fọmọ yẹn ṣe ìwọ ni ó fi ṣe kò sí níkàáwọ́ tèmi. Bó bá jẹ́ lásìkò kò sí ọmọ tá a ti mọ̀ bóyá mi ń bọ̀ ẹyọ kan tá a bí a sì mọ iye ọdún tá a bí kò ní kó lọ́dọ̀ àwọn òbí ẹ̀ o. Òbí kan ò ní gbà pé ẹyọ kan tó ń bí kó wá lọ jù síbì kan o rárá o. Ẹni bí mẹ́wàá gan ò fẹ́ kí mi kúrò ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ òbí náà ló wà lénìí àti ṣe rere àwọn ọmọ lọ́dọ̀ ẹ̀ ó di ọwọ́ Ọlọ́run nítorí pé kì í fẹ́ kán rìn jìnnà sí òun gẹ́gẹ́ bí Fáráò tó ti ń ṣe fún ọmọ Ísírẹ́lì pé tẹ́ ẹ bá ti ń lọ ẹ mọ́ rìn jìnnà ká lè máa rí yín. Àti ṣe rere àwọn ọmọ yẹn ọwọ́ Ọlọ́run ló wà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kì í béèrè kí ni ètò Ọlọ́run fún àwọn ọmọ ẹ̀ tí ẹ̀ ní pé ńgbà tóun bá ń pè wọ́n kó máa rí wọn. Wọ́n á máa wúlò fún bàbá àti ìyá wọn ṣùgbọ́n wọn ò ní wúlò fún ètò Ọlọ́run fún ayé tiwọn gan-an. Ibi tí ìṣòro sì wà ní. Hánà mójú kúrò. Èmi sì mọ̀ wípé nígbà tí ń mu ọmú tí Sámúẹ́lì mu ọmú lọ́wọ́ ó ṣeé ṣe kó má tí ì lóyún mi. Ó ṣeé ṣe kó má tí ì lérò ẹni tó tẹ̀ tí kó jẹ́ pé kó tó bímọ tipẹ́ tá a ti ń pè lágàn tó bá bí ìkan wọn kì í sábà nírètí pé míì tó ń bọ̀. Ó bí ó sì fi fún Olúwa. Mo wòye pé nǹkan tó ran Sámúẹ́lì kọ́ lọ́wọ́ nìyí tó ran ayé ẹ̀ lọ́wọ́ nítorí pé Olúwa la fi fún. Béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tá a gbórúkọ àwọn tó kù. Ohun àkọ́kọ́ tí a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ níbi tí a ti ń tọ́mọ bí a ti ń tọ́mọ ni pé ibi tí a fọmọ sí. Ibi tí a fi ọmọ sí. Ṣé rí kì í ṣe wípé inú ṣọ́ọ̀ṣì tó ń lọ àbí sínú akọrin ló ń lọ àbí ìjọ kìíní kan ló lọ. Ipò wo ni ọmọ yẹn wà lọ́kàn wa ṣé a fi fún Olúwa ni àbí ara wa. Ibi tí a fi ọmọ yẹn sí ó ṣe pàtàkì. Hánà mọ̀ọ́mọ̀ fọkàn yọ̀ǹda pé ẹ jọ̀ọ́ mo fi fún yín. Olúwa tiyín ni. Ibi tí a fi ọmọ sí. Hánà tàkìtì ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀ kì í ṣe pé ó sọnù ó wò wípé tí mo bá ní kọ́mọ ẹ̀ wà ń bí lọ́dọ̀ wa níbi tá a wà ẹ̀ àwa ni ó wúlò fún. Àwọn tó sì wà lákàtà wa ẹ̀ tá a bí sẹ́yìn ẹ̀ eléyìí tí Pẹ́nínà bí àgbọ̀rọ̀ kankan nínú wọn ṣé wọ́n tayọ ni wọ́n tayọ wọ́n dáa ṣùgbọ́n èmi mọ̀ wípé dídá wọn títayọ wọn owó wọn àtọrọ wọn àwọn àti òbí wọn nìkan ló wúlò fún. Sámúẹ́lì nìkan ló wúlò fún orílẹ̀-èdè. Sámúẹ́lì nìkan ló wúlò fún Ọlọ́run ló wúlò fún orílẹ̀-èdè. Àwọn tó kù Ẹlikánà Pẹ́nínà àti Hánà ni wọ́n pé. Wọ́n mọ̀ọ́mọ̀ pé àwọn ẹlòmíì tí Ọlọ́run torí wọn dá wọn ìdí nìyí tá a fi gbórúkọ kí la fẹ́ sọ nígbà tó jẹ́ pé tẹ bá rí ilé tó kọ́ fún ìyá ẹ̀ tẹ bá rí mọ́tò tó rà fún ìyá ẹ̀ tẹ bá rí ilẹ̀ tó rà fún ìyá ẹ̀ ohun tó ìyá ẹ̀ ọmọ yẹn ṣe dáadáa ó kọ́lé fún bàbá ẹ̀ o ohun gbogbo tá a mọ̀ nìyẹn. Bó jẹ́ wá ń jalè ní o bí ń gbéyàn sówó ni òun tán kàn máa sọ ni pé ó kọ́lé fún ìyá ẹ̀ ó ralẹ̀ fún ìyá ẹ̀. Bẹ́ẹ̀ la sì máa gbá wọn kan pé ọmọ yẹn ṣèlú o ọmọ yẹn tó orílẹ̀-èdè ṣe o ọmọ yẹn tó àdúgbò ṣe o ẹ rí i pé ìyàtọ̀ ti wà nù ẹ̀. Ibi tí a ti ń tọ́mọ ibi òpó tí a fi ọmọ sí ní àkókò kan ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Hánà fi fún Ọlọ́run Olúwa tiẹ̀ lélẹ̀ ó mú kúrò lágbègbè wọn
ó mú kúrò níbi ojú òun ti lè rí, ó mú níbi tó jẹ́ pé àwọn èèyàn á máa pọ́nlé ọwọ́ òní kan, ẹgbẹ́ òní kan, ebi òní pa. Níbi tó lọ, ebi ń pa ṣùgbọ́n ó ń rí Ọlọ́run. Níbi táwọn eléyìí wà ń bí, ebi ò pa wọ́n ṣùgbọ́n wọn ò rí Ọlọ́run. Níbi tó wà àwọn ọmọ Élì ń ṣe jákujàku, Sámúẹ́lì ò tẹ̀lé wọn nítorí pé Ọlọ́run la fi fún, Ọlọ́run ní ń farahàn. Àwọn tó wà ń lé rí ìyá wọn, wọ́n sì tún ń ṣe ohun tó wù wọ́n. Ibi tá a ti kọ́ ọmọ, tá a ti ń tọ́ ọmọ wa, ó ṣe pàtàkì ara o. Ibi tá a ti ń tọ́ ọmọ wa, tí mo bá wo ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe ń fi ọmọ tọ́, ó dá wa lójú wípé tí ọmọ yìí ò bá parẹ́ yóò pòbí. Nítorí pé bó ṣeré ládùúgbò gan tí ọmọ kan nà, ìyá ẹ̀ ń lọbẹ̀ lọ jà, bàbá ẹ̀ ń lọbẹ̀ lọ jà, bólùkọ́ nà ń léèwé, wọn ó lọbẹ̀ lọ jà, wọn ó lọbẹ̀ lọ béèrè, wọn ẹgbà ń gi lẹ́sẹ̀, ó lé ẹgbà ń gi lórí, ó lé ẹgbà ń gi nídìí. Adé kí ló dé tó nà? Mi ò ní gbà, ọmọ kan ṣoṣo tí mo bí, ojú àyò mi ni. Ọmọ mi sì wà ń lé ọkọ, ọmọ mi ti fàya, àwọn òbí ò tí ì jáwọ́ lọ́rọ̀ ẹ̀ nítorí pé ibi tí wọ́n fi sí nínú ọkàn wọn, wọn ẹ̀ fi ilẹ̀ kó jẹ́ èèyàn tọ́lọ́run fẹ́ kó jẹ́ fún rẹ̀, ohun táwọn fẹ́ kó jẹ́ ni wọ́n fẹ́ jẹ́. Ẹ mọ̀ wípé ó burú débi pé ẹlòmíì gan ni ó sọ aya àtọkọ tọmọ ó fẹ́. A yọ̀ǹda Sámúẹ́lì fún Ọlọ́run láti lọ wúlò fún ìran rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣetán àti yọ̀ǹda ọmọ o, wọn à ṣetán láti fi wọ́n lẹ̀. Wọ́n fẹ́ máa kán lò wọ́n ládùúgbò wọn. Dúró kó bá mi tajà, dúró kó bá mi roko, dúró kí n máa rí ọ, dúró kó máa ṣiṣẹ́ ń bí, ẹ̀ka jọ máa pé wẹ̀. Tí bí ẹlòmíì ṣe ń tọ́mọ nìyẹn, gbogbo èrò tí ẹ sì ní pé wọ́n á máa rí nǹkan jẹ́ ń bẹ̀, á máa ríra wọn. Bó bá fẹ́ láya kan, bó bá fẹ́ bọ́mọ kan, irú ọmọ bẹ́ẹ̀ yóò wúlò fún yín ṣùgbọ́n kò lè wúlò fún ìpinnu Ọlọ́run fún ayé ẹ̀ àti fún ìran ẹ̀. Ibi tó burú dé nìyẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A fi Sámúẹ́lì sílẹ̀, a yọ̀ǹda rẹ̀. Ibi tí a ti kọ́, mo ń wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ níbi ẹ rí i pé ẹ̀ẹ̀kan lọ́dún nìyẹ́ ẹ̀ máa ránṣọ lọ fún un. Èmi ò mọ ibi tí ó ti ráṣọ. Ṣé Sámúẹ́lì tó tẹ wà lọ́dọ̀ Élì tó jẹ́ gbogbo tán ń ṣe ń bẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn táwọn ọmọ Élì ń ṣe? Ṣébẹ̀ ni ó ti máa róúnjẹ jẹ ni ó máa ráṣọ wọ̀? Mo wo ẹlòmíì, ọwọ́ tí ẹlòmíì fi ń tọ́. Tí n bá sọ àsọdùn, àwọn ìjọ míì wà tí mo mọ̀ tó jẹ́ pé tá a bá ń kọjá, mo fẹ́ lè sọ wípé láàárín oṣù kan wọ́n á rí nǹkan ṣe tí wọ́n ń raṣọ, àdúgbò yẹn lọmọ mi dàgbà sí. Bírú ọmọ bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ iṣẹ́ fún rẹ̀, à ń raṣọ, à ń ra bàtà, à ń ṣayẹyẹ, kò lè kó nú ọ̀rọ̀ ẹ̀ nítorí pé ibi tó dàgbà sí ni. A fún lórí ọ̀fẹ́ láti tọ́ níbi tí yóò ríran nǹkan míì. Ẹ̀yin ọmọ àjọ̀dún mi ti wà o, àjọ̀dún èwe ni o, àjọ̀dún tínì ni o. Ẹlòmíì ọmọ láti kékeré ńgbà tá a ti gbẹnu, tá a gbọmú lẹ́nu ẹ̀, tá a fi mú Sámúẹ́lì lọ sílé Olúwa, àti kékeré tán gbọmú lẹ́nu ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í gbé àpò wélé lọ́wọ́ láti lọ tọrọ owó nítorí pé yóò ṣe kórè, yóò ṣe gbá, yóò ṣàwo, yóò ṣe gbogbo ẹ̀. Bóyá ẹ mọ̀ pé ìṣòro lélẹ̀, òun ni wọ́n ṣe máa ń ṣiṣẹ́ lóṣù tí ì ní parí ni wọ́n á ti máa yáwó nítorí pé kọ́ wọn dàgbà níbi tí a ti mowó yàfùnyàfùn báwa ṣe ń ná ni àná náà. Ẹ jẹun, mi ò febi pamọ́, ẹ mu, mi ò febi pamọ́. Kì í ṣe pé a febi pamọ́. Ohun tó burú bẹ̀ ni pé nígbà tí irú ọmọ bẹ́ẹ̀ bá dàgbà, yóò wò pé ayé táwọn òbí òun gbé tó ń gbé lọ́dọ̀ wọn ló ń fẹ́ máa gbé lọ nítorí pé nínú ọkàn wa a yọ̀ǹda ẹ̀ láti rí ìran nǹkan míì. Ìyọ̀ǹda tá a fún ni pé níwọ̀n ìgbà tá a bá wà láyé, èèrà kan ò lè rìn ṣé ńgbà tá a bá wà láyé ni. A ò tọ́ Sámúẹ́lì bẹ́ẹ̀, a ò tọ́. Ibi tá a ti tọ́ jìnnà rere, ẹ̀ẹ̀kan lọ́dún ní ráṣọ tuntun. Ẹ̀ẹ̀kan, ṣùgbọ́n tó dájú ni pé ojoojúmọ́ ní rí Olúwa. Àwọn tilé gbogbo ìgbà ni wọ́n ń raṣọ.
ṣùgbọ́n mọ́mí àti dáàdì ni wọ́n rí olúwa nítorí pé àkọ́ àwọn ọmọ mi láti rí olúwa àwa ni wọ́n ń rí. A sì sọ fún wọn pé níwọ̀n ìgbà tí mo bá wà láyé bí ò lè pa ìyà ò lè jẹ́ torí ò lè gbẹ́ tí ọdún ò lè gbẹ́ tí ọdún ò lè ṣeré ò lè ṣẹ́ ọ́. Ó léwu díẹ̀. A fi Samuel fún Ọlọ́run, à ń tọ́ lábẹ́ Ọlọ́run, ó ń dàgbà lábẹ́ Ọlọ́run, a fún lórí ọ̀fẹ́ láti dàgbà dé ìpele ọkàn. Mo rí ọ̀pọ̀lọpọ̀ náà tí wọn ò fún ọmọ ní oore ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́, láti dàgbà, láti dé ojú ìmọ̀ tí Ọlọ́run ní fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣetán láti ṣe làálàá láti tọ́ àwọn ọmọ yìí kí wọ́n lè wúlò. Samuel dúró tán. Ojú ìyá Mósè gbà láti fi ilẹ̀ wípé lẹ́yìn tó mú tán ó yá wá padà sọ́dọ̀. Kò sọ wípé òun á sì gbé Mósè lẹ́yìn tá a gbé fún kó bá wa tó gbọ́mọ ẹ̀ tọ́ fún mi pé òun á gbé sá lọ ọmọ tó ń kú ni tó ń bá dá padà fún Fáráò. Wọ́n lè pa òun á gbé sá lọ. Ṣé Mósè ò bá wúlò fún Ọlọ́run? Ṣé kò bá wúlò fún ọmọ Ísírẹ́lì kan láti gbé lọ? Ó gbé ó tún dá padà. Ó ní ọmọbìnrin Fáráò mo ti bẹ́ẹ̀ tọ́mọ. Wọ́n sì mọ̀ pọ́mọ àwọn ni. Kò mọ̀ pé ẹni tó tọ́ náà nìyẹn ó dá padà. Bójú obìnrin ni n kò lè èmi ò ní gbà o màá gbọ́mọ mi sá lọ ní o màá gbọ́mọ. Ìyá Mósè ò gbé sá lọ, ó dá padà síbi tó ti ń bọ̀ pé mo mọ̀ pé irinṣẹ́ ló jẹ́ níbi tó padà sí. Ọ̀pọ̀lọpọ̀ ò tọ́ ọmọ tí ó lè wúlò tó náà fi lè jẹ́ irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run fún lọ́wọ́ ara ẹ̀ gan ní ọjọ́ iwájú nítorí pé a ti kọ́ wọn láti fẹ̀yìntì wá ní gbogbo ìgbà. A fún wọn lórí ọ̀fẹ́ láti dàgbà nínú ìpele ara wọn àtayé wọn, ìpele tọ́lọ́run ní fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe làálàá wàhálà kan lórí ọmọ. Ọmọ tá ò sì tọ́, ohun tá a kù tá a fi tọ́, òun ni ó fi máa tọ́ wa. Àlàfo tó sílẹ̀ ni ó fi máa tọ́ wa. Ará, ohun kan pọ̀ tí a lè sọ ní ìrántí wa yìí tí ó fi mú Sámúẹ́lì yàtọ̀ sáwọn ọmọ mẹ́fà tó kù tá a fi mọ Sámúẹ́lì tá a fi mọ̀ nítorí pé Sámúẹ́lì kò láǹfààní sí aṣọ, oúnjẹ, owó ìgbà gbogbo ṣùgbọ́n ó láǹfààní sí Ọlọ́run láti máa rí láti máa gbọ́ ní gbogbo ìgbà nítorí pé tẹ́ḿpìlì Ọlọ́run níbi tí àpótí ẹ̀rí wà ní Sámúẹ́lì ń sùn lójoojúmọ́, ibẹ̀ ló ń sùn lójoojúmọ́ láǹfààní sí Ọlọ́run. Sáwa náà fi ojú àwọn ọmọ ẹ̀ mọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tọ́ ọmọ nítọ́ wúlò fún mi ni kì í ṣe wúlò fún ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kò fẹ́ ṣe làálàá kan lórí ọmọ bẹ́ẹ̀ lòmíì gan bá tẹ̀ ríbi dán ọmọ òun sí kó má tẹ̀ ṣe wàhálà kan lórí ẹ̀ yóò lọ dà wọ́n síbẹ̀. Kì í ṣe torí pé wájú Olúwa ṣùgbọ́n torí pé wo mi ò wá wàhálà kan járe. Mi ò wá wàhálà kan. Ẹ sì jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ ẹ̀ tí a bá fún wọn ní àǹfààní láti tọ́ wọn bí ó ti tọ́ àti bó ti yẹ kí wọ́n dàgbà kí wọ́n lè dúró fúnra wọn níwájú àwọn ẹgbẹ́ wọn. Ohun tá à ń sá fún a ò ní lè sá fún wọn nígbà tá a bá dàgbà. Ohun tá à ń sá fún báyìí ọ̀pọ̀lọpọ̀ ló ń sá fún owó tó máa ná, ọ̀pọ̀lọpọ̀ ló sá fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ṣe lórí ọmọ. Wọ́n máa ní ọmọ bó ṣe wà, mo fẹ́ ṣe, kò sásìkò ni, igbá ni la kàn ń sọ àríwísí kan àbí mi. Ẹ jẹ́ kí n sọ fún yín, o ò lè fi náírà kan tọ́ ọmọ kó wá máa retí kí ọmọ mú 30 àpò wá fún ẹ lọ́jọ́ ọ̀la o. Ohun tá a bá gbìn sínú ayé wọn la padà ká o. Tá a bá gbìn pé afẹ́fẹ́ yẹ̀yẹ̀ la gbìn, wọ́n ò rántí aṣọ àti bàtà kan tó rántí pé àwa gan ò tí ì jẹun. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Kì í ṣe wípé àwọn ọmọ mẹ́fà tó kù tí Hánà bí pé wọn ò wúlò ṣùgbọ́n wọn ò wúlò fún ìran wọn ni. Wọ́n wúlò fún bàbá àti ìyá. Àwọn náà sì lè jọ́ lọ́rọ̀ lágbègbè ibi tán wà ṣùgbọ́n wọn ní nǹkan kan ṣe nínú ètò Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ pé ọmọ Hánà lélẹ̀ tó ń lélẹ̀ nítorí pé ilé tó yọ̀ǹda fún òun lélẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà sì lè wà nínú ilé ẹ̀ tó bá yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run tí ó yọ̀ǹda rẹ̀. Báwo la ṣe ń tọ́ ọmọ wa? Irú ẹ̀jẹ̀ wo la jẹ́ lórí àwọn ọmọ ẹ̀? Báwo la ṣe ń fi wọ́n tọ́ nígbà tá a jẹ́jẹ́ yẹn? Ṣàyọ̀ǹda wọn nítòótọ́ fún Ọlọ́run. Àbá ń sọ àríwísí kan, àríwísí míì,
ọ̀pọ̀lọpọ̀ àdọ́mọ dúró sílé, ìwọ náà mọ̀, mi ò ṣe kíní ká. Sọ́mọ tó dá dúró sílé yìí, ọmọbìnrin àbọ́mọkùnrin, ọmọdé àbágbà, ọkùnrin àbóbìnrin àbí bó ṣe wù kó jẹ́, báwo lo ṣe wò pé yóò wúlò fún ara rẹ̀? Ọmọ tó ní òkè jókòó lẹ́gbẹ̀ẹ́ mi kí n máa wò, báwo ni ó ṣe wúlò fún ìran rẹ̀? Báwo ni ó ṣe mú ìlérí Ọlọ́run ṣẹ fún ayé rẹ̀? Hánà mójú kúrò ni o. Bàbá ṣe ohun gidi lákòókò wa, á mójú kúrò ni o. Tí àwọn ọmọ yìí yóò bá wúlò fún ìran wọn, tí wọ́n sì mú ìpinnu Ọlọ́run ṣẹ fún ayé tiwọn náà, á mójú kúrò ni o. Nígbà yẹn ni Sámúẹ́lì wa yóò lè dìde tí ó máa bẹ àwọn èèyàn léèrè, òun ò gba kẹ́tẹ́kẹ́tẹ́ ẹnikẹ́ni o, òun ò gba aṣọ àgùntàn ẹnikẹ́ni o. Ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni Ọlọ́run ló sì ń bọ̀ òun. Mo gbàdúrà ara pé Ọlọ́run yóò kọ́ wa, Ọlọ́run yóò tọ́ wa, Ọlọ́run yóò sì fi oore ọ̀fẹ́ rẹ̀ fún wa. A ò ní sì ṣe o. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ yóò wà pẹ̀lú wa àti àwọn ọmọ wa bá ṣe ń tọ́ wọn. A ò ní jẹ̀bi lórí ẹnikẹ́ni wọn. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín.